Hey, guy. Nígbà tí mo parí school, I finish the class. Ayé mi lẹ́nu ẹ̀bí sàbí mọ́bí. Olódò kíláàsì ní sórí ilé orí tẹ́lú wa kún sí ilé mi tí mo kọ́ sí ní February 31st tí mo sì wà ẹ̀ka tí ẹ̀pínlẹ̀ mẹ́sàn-án mo kó jọ. Àpẹẹrẹ mo fi kó gbogbo ẹ̀ lọlé. Inú òsì bí àwọn ẹbí mi kankan ò gbọ́n kankan mi ni. Wọ́n ní pé ṣé máa fẹ́ gúúsù mo nífẹ̀ẹ́, wọ́n ní ṣé máa fẹ́ fàṣà sí mo nífẹ̀ẹ́. Balazs